Kò dún dáadáa, kò dún dáadáa, kò dún dáadáa. Eléríkẹ́rí wo ni nìne? Eléríkẹ́rí wo ni sọ̀kò sórí ilé wa ni? Eléríkẹ́rí kọ́. Eléríire ni. Èdè ni. Kí ló sọnà? Kí ló wá kí? Ìwọ mo sọ ni ìwọ mo wá káàkiri. Sọ fẹ́ bà wá lé jẹ ni àbọ̀ fẹ́ jápánu eré ilé wa. Mọ̀ bínú. Eré tí mò ń sá eré bí ń ṣe jápátá ni ilé jápánu. Wá dákun gbà mí láàyè bó ti ẹ̀ṣẹ̀ kan. Èmi kò tiẹ̀ fẹ́ ṣe lẹ́lẹ́ẹ̀kan. Màá sojú kejì yá mi. Ibi ojú kejì yá mi mo lè wá nǹkan. Ibi ojú kejì yá mi mo lè rí ní tí ọ̀sán tí mò ń wá káàkiri. Ṣàánú mi mọ́ fún gbé ìfẹ́ gbẹ mí. Dákun ní kí ló sọnù kí ló ń wá ká gẹ́nẹ́. Ìwọ ni nǹkan ayọ̀ tí mo sọnù tí mò ń wá káàkiri. Ìwọ ni ìfẹ́ mi, ìwọ láyọ̀ mi. Ìwọ ni ijó mi, ìwọ láyọ̀ mi. Sórí orí ibú ẹnìkan oríire ni fẹ́ lòmíì. Olóṣó lọ́dọ̀ ẹnìkan ìyàwó ni fẹ́ lòmíì. Àjẹkù èèyàn kan tuntun ni fẹ́ lòmíì. Sórí bó ṣe ń wò mí. Ìwọ mo fẹ́ ẹ̀ǹdì kàrí àmì pẹ̀lú. Wọ́n máa ń sọ kí níkà pé irú kan sọ̀wọ́n láwùjọ òkúta bẹ́ẹ̀ irú iyọ̀ sọ̀wọ́n láwùjọ ìpẹ́. Sórí inú ìlú tá a wà yìí obìnrin bí rẹ̀ tó dáa tó dọ́sọ̀ tó náà tó ṣe é dùn bá rìn mọ́tò sì báyìí. Ó sọ̀wọ́n lẹ́yìn ìwọ nìkan.